اسمي مصطفى عبد العزيز. اسمي إبراهيم عبد الله. اسمي عبد الله عبد الرحمن. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. فبما نقضهم ميثاقهم لعناهم وجعلنا قلوبهم قاسية يحرفون الكلمة عن مواعده ونفوا حظا مما ذكروا به ولا تزال تطلع على قاهنة منهم إلا قليلا منهم فاعف عنهم واصفح إن الله يحب المحسنين. ومن الذين قالوا إنا نصارى أخذنا ميثاقهم ونسوا حظا مما ذكروا به فأغرينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة وسوف ينبئهم الله بما كانوا يصنعون. يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم كثيرا مما كنتم تكفون من الكتاب ويعفو عن كثير قد جاءكم من الله نور وكتاب مبين. يهدي به الله من اتبع رضوانه من اتبع رضوانه سبل الفلاح ويخرجهم من الظلمات إلى النور بإذنه ويهديهم إلى صراط مستقيم. صدق الله العظيم. مستعدي الله kúrò lọ́dọ̀ èṣù ẹni ẹ̀gbé ẹni ẹ̀kọ́ nítorí yẹ tí wọ́n ń fúnra wọn yẹ àdéhùn wọn ni a fi ṣẹ́bi wọn a sì mú ọ̀kan wọn le koko nítorí wọ́n gbé àwọn kúrò ní àwọn ààyè rẹ̀ wọ́n sì gbàgbé ìpín kan nítorí tí a rán wọn létí rẹ̀ oníyẹ̀rìjàmbá láàrin wọn a fi díẹ̀ nínú wọn nítorí náà ṣe àmójúkúrò fún wọn kò sì foríjì wọn dájúdájú Allah fẹ́ràn àwọn olùṣe rere àti pé lọ́dọ̀ àwọn tó wí pé dájúdájú nàṣọ́rọ̀ ni àwa gba àdéhùn lọ́wọ́ wọn sí dájúdájú ìpín kan nínú oore tí a rán wọn létí rẹ̀ nítorí náà a dá ọ̀tá àti ọ̀tẹ̀ sáàrin wọn títí di ọjọ́ àdínde láìpẹ́ ọlọ́run Allah máa fún wọn ní ìró ẹrú tí wọ́n ń ṣe níṣẹ́ ẹ̀yin onítìrà dájúdájú òjíṣẹ́ wa tí wàá bá yín ó ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹ fi pamọ́ sínú tìrà fún yín ó sì ṣàmójúkúrò níbi ọ̀pọ̀lọpọ̀ ìmọ́lẹ̀ àti tìrà tó yanjú kúkú tí ń dé bá yín lọ́dọ̀ Allah tìrà tó yanjú náà lálùkùrán ọlọ́run Allah fi ń ṣe ìmọ̀nà fún ẹnikẹ́ni tí ó bá tẹ̀lé àwọn ọ̀kà tí ọlọ́run Allah yọnu sí àwọn ọ̀nà àláfíà àwọn ọ̀nà ọ̀la ó sì mú wọn jáde láti inú
okunkun wa sinu imole pelu yanda olohun allah o si ton si ona tara islam olohun so olohun ododo olohun so I seek refuge in Allah from Shaitan, the cursed one. But because of the breach of their covenant, we caused them and made their hearts grow hard. They changed the words from their right places and forget a good part of the message that was sent to them. And you will not stop to find them and believe them, but forgive them and overlook their wrongful act. For Allah loves those who are kind, from those too who call themselves Christians. We did take a covenant, but they forget a good part of the message that was sent to them. So we round up enmity and hatred between the one and the other to the day of judgment. And soon will Allah show them what it is they have done. O people of the book, there has come to you our messenger, revealing to you much that which you used to hide in the book and passing over much. Indeed, there has come to you. There has come to you from Allah a new light and a plain book, and wherewith Allah guide all who seek his message, pleasure to way of peace and safety, and lead them out of darkness by his will unto the light, and guide them to a path that is straight. Allah has spoken the truth.